kábíyèsí bàbá a kí yín a kú ọdún tó lọ lọ́wọ́ yìí ànífẹ́ lè ṣàṣemọ́ bàbá mo fẹ́ kí ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín tí wọ́n ń wò yín àti ipò tẹ́ dìmú nínú ìṣẹ̀ṣe. èmi ni babawo Oyèdélé Ifágbajúmọ̀ tí mo jẹ́ akọ́dá wa Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ pátápátá a sì jẹ́ oníṣẹ̀ṣe ajé èèyàn gidi nínú oníṣẹ̀ṣe. ẹ ṣe àdúpẹ́ bàbá kí ni ẹ lè sọ fún wa nípa ọdún Ṣàngó àgbáyé tá à ń ṣe lénìí kí ló bí wá. ọdún Ṣàngó àgbáyé ọ̀dà gbogbo ohun tí jẹ́ ìṣẹ̀ṣe pátápátá ńlọ́dà ọdún Ṣàngó àgbáyé tí bàbá wa ikú bàbá yèyé aláyélúwà ọba wa Akíìmù Abímbọ́lá Ọ̀wọ́adéwà tí wọ́n ń ṣe lónìí tí gbogbo ìlú sì péjọ wáyé ó jẹ́ nǹkan tó dáa kí ìlú ó lè bá a tòrò kó lè bá a tùbà kó lè bá a tùṣẹ ni ọdún náà ṣe ń wáyé yóò sì dáa fún gbogbo wa ẹ̀mí Aláàfin Ògún. ní ṣókí kí lẹ lè sọ fún wa nípa òrìṣà Ṣàngó báwo ni Ṣàngó ṣe jẹ́. òòṣà Ṣàngó jẹ́ òòṣà tó dáa òòṣà dáadáa ni bí Ifá ṣe jẹ́ òòṣà dáadáa bẹ́ẹ̀ Ṣàngó jẹ́ òòṣà dáadáa torí Ifá jẹ́ olùfìdí nǹkan múlẹ̀ tó sì jẹ́ pé tí nǹkan bá fẹ́ dàrú Ifá wọn máa sọ tátọ̀ bẹ́ẹ̀ ni Ṣàngó náà pàápàá jùlọ Ṣàngó jẹ́ Aláàfin nílùú Ọ̀yọ́ ẹja ṣe kábíyèsí fún wọn kábíyèsí Ṣàngó jẹ́ ọba lọ́yọ̀ọ́ tó sì ṣe ipò rere eléyìí jẹ́ kí inú wọn máa dùn sí ikú bàbá yèyé Aláàfin. bàbá kí ni ìmọ̀ràn tí ẹ wá ní fún gbogbo àwọn èèyàn tí wọ́n bí nídìí ìṣẹ̀ṣe yálà ẹni tó wà ńbẹ̀ àtẹni tí ò sí ńbẹ̀. àmọ̀ràn mi fún gbogbo èèyàn pátápátá àtọmọkéré àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin gbogbo ẹni yìí tí ì bá ṣe kọjá aláwọ̀ dúdú àwa la ní ìṣẹ̀ṣe lónìí wá a gbọ́dọ̀ jẹ́ kí ìṣẹ̀ṣe ó parẹ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jẹ́ kí ìṣẹ̀ṣe ó parun torí pé nídìílé kálukú pátápátá kò sẹ́ni tí ò sí ìṣẹ̀ṣe Ifá ni o Ṣàngó ni o Ọya ni o Òòṣà ni o Ọ̀ṣun ni o gbogbo orúnmọlẹ̀ pátápátá ní bẹ́ńdìlé kálukú ò sì gbọ́dọ̀ jẹ́ sí ìṣẹ̀ṣe yìí ó parẹ́ kálukú gbọ́dọ̀ jí gìrì sí ìṣẹ̀ṣe pàápàá lákòókò yìí kálukú gbọ́dọ̀ jókòó ó gbọ́dọ̀ jí gìrì sí ìṣẹ̀ṣe ni bí ìṣẹ̀ṣe ò ṣe ní parẹ́ bí ìṣẹ̀ṣe ò ṣe fìdí múlẹ̀ ni kálukú gbọ́dọ̀ jà fún torí pé máa ń dúró ti kálukú wa náà tí ò jẹ́ nǹkan bàjẹ́ kò dẹ̀ ní bàjẹ́ fún gbogbo wa. ẹ ṣé bàbá ní àkótán afẹ́kẹ́ ẹ ṣe ìwúre fún kábíyèsí wa tí wọ́n ń gbàlejò gbogbo àgbáyé níbi ọdún Ṣàngó àti gbogbo oníṣẹ̀ṣe jákèjádò gbogbo àgbáńlá ayé. kábíyèsí o kábíyèsí Aláàfin ikú bàbá yèyé aláyélúwà ọba wa Akíìmù Abímbọ́lá Ọ̀wọ́adéwà mo wà ní ìtẹríba mo dọ̀bálẹ̀ gbọ́ọ̀rọ̀ ẹnu mi ọ̀gbá ìwọ̀n dákọ yín lásán ṣùgbọ́n ìsúre lọ́la bẹ́ẹ̀ lọ́jọ́ kí n dárúkọ yín ẹ̀mí Aláàfin Ògún apá ayé ò ní ká yín ogun ayé ò ní mú èdè ò ní mú yín gbogbo àdáwọ́lé yín yọ̀yọ̀ sí rere gbogbo bí tẹ́ ẹ bá lọ ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí ẹ máa bálé láyọ̀ àrọ́ dẹ̀ yín àkókò yín yóò tùlú la yóò tu gbogbo èèyàn la ayé èèyàn dẹ̀rọ̀ yóò dáa fún yín aboyún ọlé ọmọ bítíbitì re àgàn ọ̀tọ̀ àlàbọ̀sùn òkùnrin oníṣẹ́ni kọ̀ọ̀kan ẹ ṣe ọdún yẹn ẹ tún ṣe igba ọdún láyé àgbà lọ́fàgbà lóòlódùmarè yóò dáa fún yín ẹ̀mí Aláàfin Ògún Ifá ní kífọ́ ọba ní ṣe kí Olódùmarè ọba ní ṣe pábí ọ̀sánjà ńláwó torí òkòtò láwó ògòdò ní solúwo lè rè dífá fún ọ̀hún làbá lọ́ọ̀rì tún ayé olúfẹ́ òró sọ bí igbá Ifá májèlé ayé wa ọbàjẹ́ ìgbàlérè ọ̀pẹ̀pẹ̀ tilẹ̀ sọ ẹ̀là àsòdè májàyé ọba ọbàjẹ́ ìgbàlérè ọ̀pẹ̀pẹ̀ tilẹ̀ sọ ẹ̀mí yín Ògún kábíyèsí o. ẹ ṣé àdúpẹ́ àmàrí yín bá o.